Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹwà, ṣe lọ́ba àwọn ọba. Eku eme, eku eme, eku eme. You are the living God, oh, is there no one like you? Ayé mo goyin díẹ̀ jáde ẹ̀ wá là o, mo gbára díẹ̀ dákun ẹ̀ wá wòran, ẹ̀ wá nǹkan fìdílé o, kẹ́ ẹ̀ wá gbọ́ wìrì lẹ́nu mi. Pásítọ̀ Josiah Káyọ̀dé Balógun ni mo ń ké sí, tó bẹ́ẹ̀ nílé ní àbọ̀rọ̀ òde, Deacon and Deaconess Kọ́lá Ọmọdélé ló gbé ndé bí o. Wọ́n ní ìwà bá wọn kí ọ ní gbèdégbèjọ, wọ́n lẹ́ni ọdún babaláyé yẹ kó sọ pẹ́ ni, ó yẹ kó mọ̀ gbélédùmarè ọba ga ni. Ọkọ Pásítọ̀ Mrs. Ọmọlẹ́yẹ Florence Balógun, mi ò pè ọ́ fúnkù o, mi ò pè ọ́ fárùn o, ayọ̀ ni mo pè ọ́ fún, orí rẹ̀ àfirè ni lọ́jọ́ gbogbo. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba, ọba tó dá ọ sí dọjọ́ òní o, ọba tó dá ọ sí dọjọ́ òní o. Àrùn gbẹ́fẹ́ Elédùmarè bí ó ṣọpẹ́, ọpẹ́ làwọn fọjọ́ èní dá, ìdúpẹ́ làwọn fọjọ́ èní ṣe. Ọpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba, ọba kọ́dá ayé o, ọba kọ́dá ayé o, àṣẹ̀dá ọ̀run ẹlẹ́rù nìyí ni, ọba tó ti bẹ ká tó máa bẹ, ọba tí ó sì túmọ̀ bẹ nígbà tí a ò ní sí mọ́. Deacon and Deaconess Kọ́lá Ọmọdélé, àwọn ọlọ́gbẹ́ ń débí o, wọ́n ní ká wá kí ọ, wọ́n ní ká kẹ́ni ire, onínú ire, ọlọ́kàn ire, àyànfẹ́ Elédùmarè ọba. Pásítọ̀ Josiah Káyọ̀dé Balógun, wọ́n ní Kwara nílùú Ìlọrin níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ, bàbá ìbùkún Olúwa, bàbá ìyanu Olúwa. Wọ́n ní ṣùgbọ́n ká wá máa lọ, ká mọ̀ lọ, ká mọ̀ relé bàbá tójú bàbá tójú bàbá tójú bàbá tó bí ọlọ́mọ lọ. Torí àyànfẹ́ Elédùmarè ni ọ́, wọ́n ló fẹ́ràn oríkì Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Ìwọ lọmọ akọ́dá ayé o, ọmọ akọ́dá ayé o, ọmọ àṣẹ̀dá ọ̀run, ọmọ ẹlẹ́rù ni, ọmọ alábẹ́nú àṣàṣì, ọmọ alápá kábíkábí ni ọ́ o, ọmọ alápá kábíkábí ni ọ́. Ọmọ bá mi tó gbénú wúndí àsọlá, ó gbénú adélébọ̀ sóògo, ẹ̀rù jẹjẹ létí òkú pupa, ọba tó lè pa tó lè jí, ọba tó lè jí tó lè pa. Kábíyèsí o, kábíyèsí o, olúwa àwọn olúwa, ọlọ́run àwọn ọlọ́run, kìnìún ẹ̀yà Júdà, ẹnì kẹrin nínú iná ìléru. Ọ̀rẹ́ wa ni, bàbá wa ni, alábàárìn wa ni, igi lẹ́yìn ọgbà wa ni. Ọlọ́run tó ga tó ga tó ga títí, ó fàyè ṣàkótì tìtẹ̀. Òrán ọmọ oníṣẹ́ fàyàtì o, òrán ọmọ oníṣẹ́ fàyàtì ni bàbá tó bí ọlọ́mọ. Pásítọ̀ Josiah Káyọ̀dé Balógun, orí rẹ̀ àfirè ni lọ́jọ́ gbogbo. Ire lójú owó rí ojú yìí ò ní ríbi, ọdọọdún lẹ́ ó mọ̀ ọbẹ̀. Aláṣọ àlà ni ọ́, aláṣọ àlà ni ọ́ o, ayé òní tako sálà rẹ̀, ibi òní bá ọ. Ẹ̀yin lẹni tí ó gbẹ̀bí kọ̀ọ̀kan gá ògo, tí yóò sinmi níbi òjìji Olódùmarè. Ẹ̀yin ó sọ nípa t'Olúwa pé o, òun làbò yín àtòdì yín, Ọlọ́run rẹ̀ ẹni tẹ́yin gbẹ́kẹ̀lé ní tòótọ́ yóò gbà yín nínú ìdẹ́kun àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú o, yóò fi ìyẹ́ rẹ̀ bò yín àti
àti ní abẹ́ ìyẹ́ rẹ̀ ni ẹ̀yin ó ti rí ààbò. Òtítọ́ rẹ̀ ni yóò ṣe ààbò àtòdì yín. Ẹ̀yin kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí fún ọfà tí ń fò lọ́sàn-án, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri lókùnkùn, tàbí fún ìparun tí ń rìn kiri lọ́sàn-án gangan. Ẹgbẹ̀rún yóò ṣubú lẹ́gbẹ̀ẹ́ yín o, ẹgbẹ̀rún yóò ṣubú lẹ́gbẹ̀ẹ́ yín, ẹgbàrún ní ọwọ́ ọ̀tún yín, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. Lọ́lá Elédùmarè ọba. Ìwòye àmọ́dún o, ìwòye àmọ́dún, a ò ní fi yín ṣàwátì. Bíbélì yìí sọ wípé ẹ jẹ́ kọ́pẹ́ yín kó máa pọ̀ ju béèrè yín lọ. Ọpẹ́ la mú wá lọ́jọ́ tòní o, ọpẹ́ la mú wá lọ́jọ́ tòní lórí ayé bàbá wa. Ẹni re, ẹni tó fọkàn tán, àyànfẹ́ Elédùmarè ọba. Ẹni ńlá, ẹni pàtàkì, bàbá wa ni, ọ̀rẹ́ wa ni, Pásítọ̀ Josiah Káyọ̀dé Balógun. Ẹni tọ́lọ́run fẹ́, ẹni tọ́lọ́run yọ̀, ẹni tọ́lọ́run yọ́nú sí o, ẹni tọ́lọ́run yọ́nú sí ni o. Láṣẹ Elédùà ẹ ò ní dẹni ẹ̀kọ́ níwájú Elédùmarè ọba. Ìyàwó yóò ní kú, àwọn ọmọ yóò ní kú, ẹ̀yin náà ò ní kú ní rèwerèwe. Níkẹyìn ọjọ́ ìjọba ọ̀run ò ní bọ́ mọ́ yín lọ́wọ́. Ẹ ò ní dẹni ẹ̀kọ́, ẹ ò ní dẹni àná. Iwájú iwájú lẹ ó máa lọ, ọlá iwájú yìí ò ní rẹ̀yìn. Ẹ ò ní padà tọrọ jẹ, ẹ ò ní padà tọrọ mu. Bí wọ́n bá wá bí yín pé ta ló rán níṣẹ́, ẹ máa bá mi sọ fún wọn pé Deacon and Deaconess Kọ́lá Ọmọdélé àwọn ọlọ́gbẹ́ ń débí. Wọ́n ní wá bá wọn kí yín ní gbèdégbèjọ. Oníjà ṣe mọ́, oníjà ṣe mọ́, oníjà ṣe mọ́ o, oníjà ṣe mọ́. Ọjọ́ ìbí òní o, oníjà ṣe mọ́. Àṣeyẹ òní o, oníjà ṣe mọ́. Ọjọ́ ìbí òní o, oníjà ṣe mọ́. Àṣeyẹ òní o, oníjà ṣe mọ́.